miracle signs and wonder, particularly the blessings. Òwúrọ̀ yìí jẹ́ òwúrọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, pàápàá jùlọ òwúrọ̀ ìbùkún. God laid 3 things to my heart to share with you before I pray for you. Ohun mẹ́ta ni Ọlọ́run fi sí ọkàn bàbá láti bá wa sọ kán tó gbàdúrà fún wa. I want to thank God Almighty for His mercies and His blessings that God has performed this place. Mo fẹ́ dúpẹ́ lọ́lọ́run fún òjò àánú Ọlọ́run tó ti rọ̀ lé wa lórí níbí yìí àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu rẹ̀ tó ti ṣe láàrin wa. I want you to raise up your Bible and let me see. Mo fẹ́ kí ẹ na Bíbélì yín sókè, ẹ jẹ́ kí n rí. Raise up your Bible and let me see. Ẹ na Bíbélì yín sókè, bàbá ní ẹ jẹ́ kí àwọn ó rí. You don't have a Bible? Bí ẹ ò bá ní Bíbélì yín lọ́wọ́ níbi tí ẹ wà. Wave your hand and let me see. Ẹ ju ọwọ́ yín, ẹ jẹ́ kí n rí ọwọ́ yín lókè. Let me see. Thank you. Ẹ ṣé. Let me tell you one thing. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. You don't have a Bible, I want you to go and have a copy of Bible. Bí ẹ ò bá ní Bíbélì tẹ́lẹ̀, ẹ rí i pé ẹ ní ẹ̀dà Bíbélì kan. This Bible is an everlasting document. Bíbélì yìí ó jẹ́ ìwé ayérayé. In this book, God spoke there, angels spoke there, men spoke there, Satan spoke there. Nínú ìwé ayérayé yìí, Ọlọ́run sọ̀rọ̀ nínú rẹ̀, áńgẹ́lì sọ̀rọ̀ nínú rẹ̀, ènìyàn sọ̀rọ̀ nínú rẹ̀, èṣù sọ̀rọ̀ nínú rẹ̀, ẹranko sọ̀rọ̀ nínú rẹ̀. This book Ìwé yìí is your greatest prophet. ó ní wòlíì yín tó ga jùlọ. This book is your greatest pope and priest. Ìwé yìí ó ní póòpù yín tó ga jù àti àlùfáà yín tó ga jù. People can deceive you. Pastor, prophet, fake prophet can deceive you. This book can never deceive you. Wòlíì èké wọ́n lè tàn yín jẹ, ènìyàn lè tàn yín jẹ, ẹ̀dá ènìyàn lè tàn yín jẹ, ṣùgbọ́n ìwé ayérayé yìí kò lè tàn ní jẹ láíláí. When you carry this book, you carry God. Nígbà tí ẹ bá ń gbé ìwé yìí kiri, ẹ̀ ń gbé Ọlọ́run kiri ni. When you have small one, you can have small one and big one. Ẹ lè ní kékeré bó ti wù kó tóbi tó tàbí kó kéré tó. You can have one. Ẹ rí i pé ẹ ní ẹyọ kan. You can put small onto your handbag. Ẹ lè fi ẹyọ kan kékeré sínú àpamọ́wọ́ yín. When you do that, you carry God onto your bag. Nígbà tí ẹ bá ń ṣe léyìí, ẹ̀ ń gbé Ọlọ́run kiri nínú àpò àpamọ́wọ́ yín ni. Very important. Eléyìí ṣe pàtàkì. If you read some passage there, you don't like it, then you tear it, you can never tear my own. Bí ẹ bá wá sọ wípé ẹ ka àwọn ẹsẹ̀ Bíbélì kan bẹ̀ tí ẹ ò fẹ́ràn tán kọ síbẹ̀ tí ẹ wá fa ti ń ya, ẹ ò lè fa tèmi yà. And you can never tear some people. Bẹ́ẹ̀ náà ni pé ẹ ò lè fa ti ẹlòmíràn ya, ó ṣeé ṣe kẹ́ ẹ fa ti ń ya kẹ́ ẹ lẹ́ ò fẹ́ràn tán kọ síbẹ̀ ṣùgbọ́n ẹ ò lè ya tẹlòmíì. Amen. Àmín. Amen. Àmín. Yesterday I told you about water. Lánàá mo sọ fún yín nípa omi. That water is, you can never make water as enemy. Pé ènìyàn kò lè bá omi ṣọ̀tá. As you sitting down, you walk, everything, the light, the crops, the food, the house have input of water. Bí ẹ ti jókòó tàbí ẹ nàró ni wíwà láàyè yín, omi ń ṣiṣẹ́ nínú ìwà láàyè wa. Iná tí à ń wò yìí, agbára omi ó ń ṣiṣẹ́ lára rẹ̀. Ewéko tó ń jáde láti inú ilẹ̀, omi ló mú kó máa jáde. Gbogbo ilé tí à ń kọ́, gbogbo ẹ̀ pátápátá ó ní agbára omi ń tì lẹ́yìn tó jẹ́ kó máa di ṣíṣe ṣe. You can never do without water. Kò ṣeé ṣe fún ènìyàn láti wà láyé láìsí omi. This symbolizes Christ Jesus. Eléyìí túmọ̀ sí Jésù Kristi. You can never do without Christ Jesus. Ẹ ò lè gbé láìsí Jésù. I told you yesterday, if you are a millionaire, you are a thousandaire, you
you are big, you are president of the nation, and you are governor, and you sick. They rush you to hospital, and the doctor said they are going to, they have to put maybe 1 pint of water or 2 pints of water on your body. Say, no, I don't want you. You are dying. So, any position you may hold in society or any idol you can worship, you need Christ Jesus. If you reject Jesus, that is your end. Mo sọ fún yín lánàá pé ohunkóhun tí èèyàn lè jẹ́ lórílẹ̀ alàyè, bóyá Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ jẹ́ ààrẹ orílẹ̀-èdè, gómìnà ìpínlẹ̀, tàbí ọba tàbí ìjòyè, tàbí ẹjọ́ olówó ẹlẹ́gbẹ̀rún gbẹ́gbẹ̀rún kan, Ọlọ́run ràn yín lọ́wọ́ láti di pàtàkì ní àwùjọ. Bóyá irú ẹni bẹ́ẹ̀ wá ń ṣàìsàn, wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn òyìnbó, wọ́n wá sọ wípé dókítà òyìnbó ní a fẹ́ fa omi sírú ẹni bẹ́ẹ̀ lára. Ó wá sọ wípé ẹ mọ̀ mí ni bí mo ti jẹ́ ni, pé mi ò nílò mi. Irú ẹ̀dá bẹ́ẹ̀ bí wọn ò bá fa mi sí lára, ó ṣetán láti kú ni, nítorí pé láìsí omi kò sí ìyè. Bẹ́ẹ̀ náà ni Jésù Olúwa ṣe rí. Láìsí Jésù nínú ayé wa, irú ohunkóhun tó wù kí a lè jẹ́, ẹ̀sìnkẹ́sì tó wù kí a máa sìn, tàbí òrìṣàkórìṣà tó wù kí a lè máa bọ, láìsí Jésù Olúwa nínú ayé wa, a ò ní ìyè, nítorí Jésù ni omi ìyè náà. Let me tell you this before we go to another message today. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín kó tó di pé a máa wọ inú ọ̀rọ̀ Ọlọ́run mìíràn lọ lénìí. You need Jesus in your life. Ẹ nílò Jésù nínú ayé yín. You need to follow him to the letter. Ẹ nílò láti tẹ̀lé pátápátá. Those who follow Jesus, those who accepted Christ Jesus in their life, they are the person, they are the people that invested good things all over the world. Àwọn tó tẹ̀lé Jésù Olúwa, àwọn tó gba Jésù Kristi, àwọn ló ń ṣẹ̀dá àwọn nǹkan mèremère tí a lè fi ojú rí nínú ayé tí a wà yìí. Can you see that Jesus said in John 8:12, he said, I am the light of the world. Jésù sọ nínú ìwé ìre Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìlá wípé èmi ni ìmọ́lẹ̀ ayé. One man called Benjamin Franklin. Ọkùnrin kan wà tí a pe orúkọ rẹ̀ ní Benjamin Franklin. He accepted Christ Jesus in his life. Ó gba Jésù Kristi sínú ayé rẹ̀. And God inspired him. Ọlọ́run wá mí sí. And invested this light. Òun ló wá ṣẹ̀dá iná mọ̀nàmọ́ná yìí. In 1752. Ní ọdún 1752. So you can never do without Christ Jesus. Torí náà kò ṣeé ṣe láti wà láì ní Jésù. When you don't have Jesus, you lose. Nígbà tí ẹ ò bá ní Jésù, ẹ ń pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni. And when you don't have Jesus. Nígbà tí ènìyàn ò bá ní Jésù. In your life. Nínú ayé yín. You will lose eternity. Ènìyàn pàdánù ìyè ayérayé. And you will lose good things in this world. Nínú ayé tí a wà yìí bákan náà, ènìyàn máa pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere. Let me tell you one thing again. Ẹ jẹ́ kí n tún sọ ohun mìíràn fún yín bákan náà. One man called. Ọkùnrin kan wà tí a pe orúkọ rẹ̀ ní. Peter Helen. Peter Helen. He accepted Christ Jesus in his life. Òun náà gba Jésù Kristi sínú ayé rẹ̀. And God inspired him. Ọlọ́run wá mí sí òun náà. In 1335. Ní ọdún 1935. 1335. Ní ọdún 1335. God inspired him, invested clock like this. Clock. Ọlọ́run wá mí sí láti jẹ́ kí ó lè ṣe aago ọwọ́. He invested that clock. Òun ló ṣe aago tí à ń wò. All things, all good things all over the world is the people who follow Christ Jesus, who accepted Christ Jesus. You can never do without Christ Jesus. Gbogbo rere gbogbo tó dáa nínú ayé nípa ìmísí Ọlọ́run ni àwọn tí ó ṣẹ̀dá rẹ̀ rí gbà, nítorí pé wọ́n gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Láìsí Jésù kò sí ohun rere kan tí a lè dá ṣe nínú ayé.
Let me tell you one more. ẹ jẹ́ kí n tún sọ òmíràn fún yín. That you need Christ Jesus in your life. pé nítorí pé ẹ nílò Jésù Kristi nínú ayé yín. Are you a politician? ǹjẹ́ a jẹ́ olóṣèlú níbí? Are you an idol worshiper? ǹjẹ́ a jẹ́ abọ̀rìṣà bí? There's nothing you can see in worshiping idol. kò sí ohun rere kan tí ẹ lè rí nínú bíbọ òrìṣà. It can never give you anything. òrìṣà bíbọ kò lè fún yín ní ohun rere kankan. Let me tell you this. ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Can you see the automobile? ẹ ṣe wá rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bí? Automobile that you are right today ọkọ̀ tí à ń wà lónìí. is those who accepted Christ Jesus. One man called Nicholas Joseph. ọkùnrin kan náà wà tí a pe orúkọ rẹ̀ Nicholas Joseph. ó ní a fún ní ìmísí láti ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́. In 1769. ní 1769. So my people, nítorí náà ẹ̀yin èèyàn mi. I don't want you to leave this place without accept Christ Jesus unto your life. mi ò ní fẹ́ kí ẹ kúrò níbí lónìí láì gba Jésù Kristi sínú ayé yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín. You can never do without water. ẹ ò lè ṣe láì ní omi. May God bless every one of kí you. Ọlọ́run kí ó bùkún gbogbo wa lórúkọ Jésù. If you are candidate of the kingdom of God, give Jesus a big bí ẹ hand. bá jẹ́ ọmọ ìjọba Ọlọ́run ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. Give Jesus a big hand. ẹ pàtẹ́wọ́ fún Jésù. Now, ní ìsinsìnyí 3 things that God laid to my heart. ohun mẹ́ta tí Ọlọ́run fi sí mi lọ́kàn Before I pray for you. kí n tó gbàdúrà fún yín. Number 1, ẹlẹ́ẹ̀kínní God save your life. Ọlọ́run gba ayé yín là. You need to thank God for the salvation of your soul. ẹ nílò láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlá ọkàn yín. Because He saved you, He saved your life. nítorí Ọlọ́run gbà yín là. Ọlọ́run gba ọkàn yín là. That is the greatest miracle. ìyanu ńlá tó tóbi jù nìyí. You don't save, bí ẹ ò bá tí ì dẹ́ni ìgbàlà. that is very, very dangerous. eléyìí léwu púpọ̀ púpọ̀. That's why this group, they spent a lot of money to brought you here. ìdí nìyí tí àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣàkóso ìsọjí yìí fi ná ọ̀pọ̀lọpọ̀ owó láti jẹ́ pé kí ẹ lè wá. Open your Bible to Psalm 100. ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí ìwé orin Dáfídì orí 100. Psalm 100. orin Dáfídì 100. Psalm 100. It says, make a joyful noise unto the Lord, all ye lands. Serve the Lord with gladness. Come before his presence with singing. Know ye that the Lord, he is God. It is he that hath made us, and not we ourselves. We are his people, and the sheep of his pasture. Enter into his gate with thanksgiving, and to his court with praise. Be thankful unto him, and bless his name. For the Lord is good, his mercy is everlasting, and his truth enduring to all generations. ẹ hó ìhó ayọ̀ sí Olúwa ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá ti ẹ̀yin tí orin sí iwájú rẹ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ lé àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀, nítorí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìran dí ìran. So the assembly said, you must shout for joy always. onísáàmù yẹn wípé ẹ gbọ́dọ̀ yé òun ayọ̀ sí Olúwa ní gbogbo ìgbà. When everything is okay, shout for joy. bí ohun gbogbo bá ń lọ déédéé ẹ hó ìhó ayọ̀. When everything is turned down, shout for joy. bí nǹkan ò bá lọ déédéé
ẹ ó ìwà ayọ̀. Your business is moved, shout for joy. Bí okòwò yín bá ń lọ déédéé, ẹ ó ìwà ayọ̀. It's no move, you lose your job, shout for joy. Bí okòwò yín ò bá lọ déédéé tàbí ẹ pàdánù iṣẹ́ yín, ẹ ó ìwà ayọ̀. You lose your wife, your husband, your son, your job, shout for joy. Tó bá jẹ́ wípé ẹ pàdánù ọkọ tàbí aya yín tàbí ọmọ tàbí iṣẹ́ yín, ẹ ó ìwà ayọ̀ sí Olúwa. Continue to thank him. When you thank him, miracle, signs and wonders will happen in your life. Ẹ tẹ̀síwájú láti máa yin orúkọ rẹ̀. Ẹ tẹ̀síwájú láti máa júbà rẹ̀. Nígbà tí ẹ bá ń ṣe léyìí, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀ yóò máa ṣẹlẹ̀ nínú ayé yín. Don't forget, Ẹ má gbàgbé, since January, láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá, many people died. ọ̀pọ̀lọpọ̀ ló ti kú. Look at you. Ẹ̀yin náà wá wo ara yín. Your wife is alive. Aya yín wà láàyè. Your husband is alive. Ọkọ yín wà láyé. You too, you are alive. Ẹ̀yin náà wà láàyè. Count your blessing one by one Ẹ ka ìbùkún yín lọ́kọ̀ọ̀kan. and give him thanks. Kí ẹ wá fi ọpẹ́ fún un. Come on, give Jesus a big Ẹ hand. pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Give Jesus a big hand. Ẹ pa àtẹ́wọ́ fún Jésù. I can't hear you. Mi ò gbọ́ àtẹ́wọ́ yín. I can't hear you. Mi ò gbọ́ àtẹ́wọ́ yín. So you need to appreciate him. Torí náà ẹ nílò láti máa dúpẹ́ fún kí ẹ You máa need mọrírì to rẹ̀. thank him Ẹ nílò láti máa dúpẹ́ lọ́wọ́ for rẹ̀. what God has done for you. Ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún yín. Number 2, Ẹlẹ́ẹ̀kejì. do you believe that this world is not belong to you? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ayé yìí kì í ṣe tiwa? It's not your permanent place. Kì í ṣe ibùgbé wa títí láéláé. This world Ayé tí a wà yìí, is full of dangers. ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ewu. Death is there. Ikú wà nínú ẹ̀. Kidnapping is there. Àwọn agbénipa wọ́n wà nínú ẹ̀. Sickness is there. Àìsàn wà nínú ayé. In Italy, Ní ilẹ̀ Italy. in Italy last Ní week, Italy ní ọ̀sẹ̀ tó kọjá. there's earthquake there. Ilẹ̀ rírì ṣẹlẹ̀ lọ́hùn. About 250 people died Àwọn èèyàn bíi 1,250 wọ́n kú. all over the world. Ní gbogbo àgbáyé. So this world, Ọ̀rọ̀ yìí. This world. Ayé tí a wà yìí. this world Ayé yìí is not belongs to you. kì í ṣe tiwa. There's a problem there. Ìṣòro wà nínú ayé yìí. There's disaster there. Àjálù wà nínú ayé yìí. There's a problem there. Ìṣòro pọ̀ nínú ayé yìí. I stand upon the rock of Mo ages. dúró lórí àpáta ayérayé. I stand upon the rock of Mo dúró ages. ní orí àpáta ayérayé. The disaster in this world Àjálù tó wà nínú ayé yìí will never carry you kò away. ní gbé yín mì lórúkọ Jésù. I can't hear Mi ò you. gbọ́ àmì yín dáadáa. I say can never carry you Ó ní away. àjálù ayé ò ní gbé yín lọ. Don't forget the message. Ẹ má gbàgbé ọ̀rọ̀ náà. This world Ayé yìí is not belong to kì you. í ṣe tiwa. Whether you like it or not, Bóyá a fẹ́ o tàbí a kọ̀. you are going to die. Ọjọ́ kan máa wà tí a máa kú. Many people, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. they want to have all the land of the world. Gbogbo nǹkan mèremère nínú ayé ilẹ̀ ayé yìí náà fẹ́ jogún rẹ̀. They want to have all Abuja land. Wọ́n fẹ́ ní gbogbo ilẹ̀ Àbújá gẹ́gẹ́ bí ìní wọn. They want to have Switzerland Wọ́n fẹ́ estate. ní ilé lọ́pọ̀lọpọ̀ ní Switzerland. They want to have estates in London, in America. Wọ́n fẹ́ ní ilé lọ́pọ̀lọpọ̀ ilé àkọ́tà ní London ní Amẹ́ríkà. They want to have all houses in Abuja. Wọ́n fẹ́ ní gbogbo ilé tó wà ní Àbújá. Let me tell you, see, Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. one day Ní ọjọ́ kan, God will call you. Ọlọ́run yóò pè yín sọ́dọ̀. So, this world is not belong to you. Nítorí náà, ayé yìí kì í ṣe tiwa. The kingdom of God, the kingdom of God is your place that you are going. Ìjọba Ọlọ́run, àní ìjọba Ọlọ́run ó ní ibùgbé wa níbi tí à ń lọ. In the kingdom of God, Ní ìjọba Ọlọ́run yìí, people nowadays they don't want to listen to the message of the kingdom of God. ní ayé tí a wà yìí, àwọn ènìyàn wọn ò ṣetán láti tẹ́tí sí ọ̀rọ̀ ìjọba Ọlọ́run. But God give me a message. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ yìí. He has
pray for you, miracle, signs, and wonders, he asked me to tell you the kingdom of God, how it be. Ọlọ́run ti gbàdúrà fún yín iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó sì ti bẹ̀rẹ̀ nínú ayé yín yóò sì tún máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ọlọ́run wá ní kí bàbá bá a sọ̀rọ̀ báwo ni ìjọba Ọlọ́run gan ṣe rí gan. I want to explain to you briefly. Ní ṣókí mo fẹ́ fi yé yín bí ó ti rí. In the kingdom of God, Ní ìjọba Ọlọ́run no sickness there, kò sí àìsàn níbẹ̀, no hospital there, kò sí ilé ìwòsàn ní ìjọba Ọlọ́run, no kidnapping there, kò sí ajínigbé níbẹ̀, no armed robber there, kò sí adigunjalè ní ìjọba Ọlọ́run, no hospital there kò sí ilé ìwòsàn ní ìjọba ọ̀run at all. rárá àti rárá. So, the place is the place of God Almighty. Ìjọba Ọlọ́run ó jẹ́ ibùgbé Ọlọ́run Olódùmarè. If you want to be there, come and shout hallelujah. Wọ́n fẹ́ wà níbẹ̀ kẹ̀kẹ́ hallelujah. I can't hear you. Mi ò gbọ́ yín kẹ̀kẹ́ hallelujah dáadáa. I can't hear you. Mi ò gbọ́ hallelujah yín. Philippians 3:20. Ìwé Fílípì orí kẹta ẹsẹ̀ ogún. Philippians 3:20. Read it for me. Nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run. Láti ibi tí àwa pẹ̀lú gbé ń fojú sọ́nà fún olùgbàlà. Yes. Jésù Kristi Olúwa. Our citizenship is in the kingdom of God, not this world. Not this world. Nítorí ìlú ìbílẹ̀, for our citizenship is in heaven, from which we also eagerly wait for the Saviour, the Lord Jesus Christ. So we don't have a permanent stay in this world. A ò ní ibùgbé títí láéláé nínú ayé tí a wà yìí. God asked me to tell you, Ọlọ́run ní kí n sọ fún yín. millionaire here, Ẹ̀yin olówó mílíọ̀nù tó wà níbí yìí. you are billionaire here, Ẹ̀yin olówó bílíọ̀nù tó wà níbí yìí. you are politician here. Ẹ̀yin olóṣèlú tó wà níbí yìí. How position you hold in society, Bó ti wù kí ipò yín kó ga tó ní àwùjọ. whether you like it or not, Ẹ fẹ́ o tàbí ẹ kọ̀. one day Ní ọjọ́ kan, God will call you. Ọlọ́run yóò pè yín sọ́dọ̀. The kingdom of God, Ìjọba Ọlọ́run yìí there's no horrible thing there. kò sí àwọn nǹkan burúkú níbẹ̀. It's a place of God Almighty. Ó jẹ́ ibùgbé Ọlọ́run Olódùmarè. John 14:1-3. Ìwé ìhìnrere Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. John 14:1-3. Yes. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé wà. Ìbá má ṣe bẹ́ẹ̀. Èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá. Èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi. Pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Let not your heart be troubled. You believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. I go to prepare a place for you. And if I go and prepare a place for you, I will come and receive you to myself, that where I am, there you may also be. Can you see? Ṣé ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run báyìí? Christ Jesus came to this world Jésù Kristi Olúwa wá sínú ayé yìí. 2016 this year. Ní ọdún yìí ló pé 2000 àti ọdún Before he went to the cross kí ó tó lọ sórí igi àgbélébù. and he died and resurrected. Ó kú ó dẹ̀ jíǹde. And his name is powerful. Orúkọ rẹ̀ ní agbára. His blood is still fresh. Ẹ̀jẹ̀ rẹ̀ ó ń tutù síbẹ̀. His word is strong. Ọ̀rọ̀ rẹ̀ ní agbára. Moses died. Mósè kú. He never resurrected. Mósè kò jíǹde. Elisha died. Èlíṣà kú. He never resurrected. Òun náà ò jíǹde. His name can never perform miracle signs and wonders. Orúkọ àwọn wòlíì tó ti kú yìí kò lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan. This Christ Jesus is alive. Ṣùgbọ́n Jésù Kristi ó wà láàyè.
So before he went to the cross, kí ó tó lọ sórí igi àgbélébù, he gave a promise. ó wá ṣe ìlérí. He said, Ó wí pé do not let your heart be troubled. ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Every challenges that you encounter, Gbogbo ìpèníjà tó wù kí ẹ máa là kọjá. there is a place that I want to prepare a place for you. Jésù wípé ibì kan wà tí mò ń lọ pèsè sílẹ̀ fún yín. I will go and prepare a place for you. Èmi yóò lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín. If I go, I will come back again Bí mo bá lọ, màá padà wá. and take you to my own place. Láti mú yín lọ sí ibi tí èmi gbé wà. That is the greatest thing, Ohun tó dára jù tó tóbi jù lọ the léyìí. greatest promise. Ìlérí tó ga jù lọ léyìí. Your money can never take you there. Owó yín kò lè mú yín dé ibi tí Jésù ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Your idol in your father's side, in your mother's side, can never take you there. Òrìṣà ilé bàbá yín, òrìṣà ilé ìyá yín kò lè mú yín débi tí Jésù Olúwa ṣe ìlérí rẹ̀ yìí. Let me tell you one thing. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. God give Moses the law, Ọlọ́run fún Mósè ní àwọn òfin. 10 laws. Òfin 10 ló fi fún Mósè. Out of it, Nínú òfin 10 yìí, he said, Olúwa wípé thou shalt not have any other God before me. ìwọ kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn lẹ́yìn mi. That you are worshiping. Irú Ọlọ́run kó wù kí ẹ máa sìn. God of stone, Bóyá Ọlọ́run òkúta ni, God of land, Ọlọ́run ilẹ̀ ni, God of iron, Ọlọ́run irin ni that you are worshiping. tí ẹ̀ ń forí balẹ̀ fún. God said, Ọlọ́run wípé you must not bow your head for the idol. ìwọ kò gbọ́dọ̀ fi orí rẹ balẹ̀ fún òrìṣà tàbí fún ère kankan. That's why he said, Ìdí nìyí tó fi wípé I am go and prepare a place for you. Jésù wípé èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. This world, Ayé yìí, this world ayé tí a wà yìí, is full of dangers. ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ewu. Listen to me. Ẹ tẹ́tí sí mi. When you open your television, CNN News, Sky News, Al Jazeera News, you can see that there is no good news there. Bí ẹ bá ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, bóyá ti orílẹ̀-èdè Nàìjíríà ni o tàbí ti orílẹ̀-èdè àgbáyé ni o, a ń rí i pé kò sí ìròyìn rere kankan tó ń tinú rẹ̀ jáde. Only bad news. Ohun tí à ń pè ní ìròyìn gan-an ó ní ìyìn búburú. The reason why God called you here, Ìdí tí Ọlọ́run fi pè yín wá sí ibí yìí, we are going to pray for series of people before we go. kí a tó lọ, a máa gbàdúrà fún àwọn èèyàn ní ìsọ̀rí. Because Satan want to attack many people all over the world. Nítorí Sátánì fẹ́ da ayé láàmú, ó fẹ́ dojú ogun kọ ọ̀pọ̀lọpọ̀ lópin ọdún yìí. That is his word. Iṣẹ́ rẹ̀ nìyí. But in the kingdom of God, Ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run, there is no place for Satan. kò sí àyè fún Sátánì ní ìjọba ọ̀run. If you are candidate of kingdom of God, please shout Bí ẹ hallelujah. bá jẹ́ ọmọ ìjọba Ọlọ́run, ẹ kí hallelujah. Thank you very much. Ẹ ṣé púpọ̀ púpọ̀. In the kingdom of God, Ní ìjọba Ọlọ́run, the place where God is. níbi tí Ọlọ́run gbé ti ṣe ibùgbé rẹ̀. Do you know that there will be no light like this? Ǹjẹ́ ẹ mọ̀ pé kò ní sí ìmọ́lẹ̀ bí eléyìí ní ìjọba ọ̀run? There will be no darkness. Rárá, kì yóò sí ohun tí à ń pè ní òkùnkùn. No, Rárá o. you will never go sleep there pregnant. You never pregnant there. Èèyàn kì í lóyún ní ìjọba ọ̀run. No husband there. Èèyàn kì í lọ́kọ ní ìjọba ọ̀run. No wife there. Èèyàn kì í láyà ní ìjọba ọ̀run. We will be like angels. A ó dàbí àwọn áńgẹ́lì. Let me read one passage to you. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ Bíbélì kan fún yín. I want you to open your Bibles. Mo fẹ́ kí ẹ ṣí Bíbélì yín. I want to thank God for your life because you are here. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé gbàdúrà fún yín. You get your healing. Tẹ́ rí ìwòsàn yín. If you get your healing Bí ẹ bá rí ìwòsàn gbà. and lose your soul, Tí ẹ wá pàdánù ibi ayérayé tí ẹ sọ kan you yín will nù. go to hell. Ibi tí ẹ ó parí ìrìn àjò yín Listen to me. Look at me. Look ẹ máa at wò me. mí, ẹ tẹ́tí sí mi.
This is 54 years holding this microphone. ọdún yìí ló pé ọdún mẹ́rìnléníàádọ́ta tí bàbá ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó ti gbé gbogbo yín kiri. I can never hold this microphone and lie to you. bàbá Abíára ò ní gbé gbòǹgbò yín lọ́wọ́ kán wá parọ́ fún yín kán sọ ohun tí Ọlọ́run ò sọ. I will never do that. rárá o bàbá ò ní ṣe léyìí. God said, I must tell you. Ọlọ́run sọ wípé mo gbọ́dọ̀ sọ fún yín. When you die, where will you go? nígbà tí ẹ bá kú níbo lẹ parí ilé ìjẹ yín sí. Listen to me. ẹ tẹ́tí sí mi. This year, ní ọdún yìí you are 51. bóyá ẹ ti pé ọmọ ọdún mọ́kànléníàádọ́ta. You are 61. lọ́dún yìí ẹ pé ọmọ ọdún mọ́kànléníọgọ́ta. You are 71. ẹ pé ọmọ ọdún àádọ́rin mọ́kànléníàádọ́rin. When you continue to over 70, you are using the what is extra. no overtime. tí ẹ bá ti pé àádọ́rin ọdún ọdún yìí ti ń kọjá ohun tí bẹ́ẹ̀lì gan tiẹ̀ pé ẹ ti ń pe ọdún tó lé. So you need to be prepared. èèyàn nílò kó máa múra sílẹ̀. Listen to me. ẹ tẹ́tí sí mi. In 1951, ní ọdún 1951. I am schooling by that time. bàbá wà nílé ìwé ní àkókò ìgbà náà. There is a subject called dictation. iṣẹ́ kan wà tí wọ́n ń pè ní àpèkọ ní ìgbà náà. Our teacher will continue to say, okay, take your exercise book and continue to write it down. olùkọ́ wa yóò sọ fún wa nígbà náà pé ẹ mú ìwé àjákọ yín jáde ẹ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn nǹkan tí mò ń pè yìí. When we continue to write it down, tí a bá ti wá bẹ̀rẹ̀ sí kọ àwọn nǹkan tí olùkọ́ wa ń pè yìí. he said, it's finished. a wá sọ pé ó ti tó o. Then look your paper over. Look it over. a wá ní ẹ wò gàràrà látòkè délẹ̀ ẹ tún yẹ̀ wò. I give you 2 minutes. mo fún yín ní ìṣẹ́jú méjì kẹ́tún tẹ́ kọ yẹ̀ wò àtúnṣe tẹ́ bá lè ṣe mẹ̀kẹ́ ṣe. Look over. ẹ tún yẹ̀ wò. After 3 minutes, lẹ́yìn ìṣẹ́jú mẹ́ta tó ti sọ̀rọ̀ yìí. he will said, wọ́n wá wí pé pace up. gbogbo bírò lókè. Down. ẹ fi bírò yín sílẹ̀ ẹ má kọ nǹkan mọ́. Write no more. má kọ nǹkan mọ́. This time you are listening to me is a time of look over. àkókò yìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ó jẹ́ àkókò wò ó gàràrà látòkè délẹ̀ kí o ṣe àtúnṣe tí o bá fẹ́ ṣe. If you are not giving your life to Jesus, this is a time to decide. bí ẹ ò bá tí ì fi ayé yín fún Jésù Olúwa tẹ́lẹ̀ àkókò rèé láti pinnu láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. When they say that pens down, tọ́mátì wá sọ wípé gbogbo bírò yín kó wà ńlẹ̀ o. it is time that you give up in this world. ó jẹ́ àkókò téèyàn máa papòdà nínú ayé yìí. And when you give up, bí ẹ bá ti wá gbẹ̀mí mì no remedy. kò sí àtúnṣe mọ́. Your money, owó yín, your position, ipò yín, your estate gbogbo ilé tí ẹ kọjọ can never save you. kò lè gbà yín là. And listen, ẹ wá tẹ́tí sílẹ̀. listen my people. ẹ̀yin ènìyàn mẹ́ tẹ́tí sílẹ̀. No long leg. kò wá sí pé èèyàn ń lu ẹsẹ̀ níbẹ̀. Listen to me. ẹ tẹ́tí sí mi o. When you have case here, nígbà tí èèyàn bá ní ẹjọ́ láti rò lọ́hùn. if you know adájọ́ dáadáa, téèyàn bá ti mọ jọ́ọ̀jì dáadáa wẹ́rẹ́wẹ́. wọ́n láti lo ẹsẹ̀ gígùn. you can use long leg or your influence. Wọ́n á dẹ̀ yí ẹjọ́ po. they can change the case in the law court. But the way to the kingdom of God, ṣùgbọ́n ní ọ̀nà tó lọ sí ìjọba Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. no long leg. kò sí à ń lo ẹsẹ̀ tàbá mọ̀yàn níbẹ̀. Listen to me ẹ tẹ́tí sí mi. and take it serious. kí ẹ dẹ̀ mú ní pàtàkì ní ọ̀kúnkúndùn. Somebody nearest to you, I want you to beat him or her. mo fẹ́ kí ẹ na ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín tó súnmọ́ yín níbi tí ẹ jókòó sí yẹn. No long leg in the kingdom pé of kò God. sí ọ̀rọ̀ pa ń lu ẹsẹ̀ ní ìjọba ọ̀run. You don't beat him, ẹ na ẹnìkan dáradára. I will come to you and beat you. mo máa wá nà yín fún alára mi o. Come on, shout hallelujah. hallelujah. Are you listening to me? ṣé ń tẹ́tí sí mi bí?
People don't want to listen to the message of kingdom. Only prosperity, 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 prosperity. Àwọn èèyàn ò ṣetán láti tẹ́tí sí ọ̀rọ̀ ìjọba Ọlọ́run. Ohun tó ń ṣetán láti gbọ́ òun ni ọ̀rọ̀ bí a ti lè dolówó, bí a ti lè di ọlọ́rọ̀. Don't worry about that. You are going to listen to this, then I'm going to pray for you. Ẹ má bẹ̀rù nípa eléyìí. Ẹ máa kọ́kọ́ tẹ́tí sí ọ̀rọ̀ ìjọba Ọlọ́run. Bàbá ó dẹ̀ gbàdúrà fún yín. Ẹ dẹ̀ máa dẹni ìbùkún. Now, open your Bible. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa. Revelation 21. Ìwé ìfihàn orí ìkọkànléníogún. Revelation 21 verse 22 to 27. Yes. Ìwé ìfihàn orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkejìlélógún títí ìkẹtàdínlọ́gbọ̀n. Yes. èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀. nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè. In the kingdom of God, there is no light there because God himself is the light Nínú there. ìjọba Ọlọ́run kò ní sí ìmọ́lẹ̀ kankan níbẹ̀ nítorí Ọlọ́run fún ara rẹ̀ òun ni ìmọ́lẹ̀ ibẹ̀. Go ahead. èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀. nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀. àti ọ̀dọ́ àgùntàn náà. Yes. ìlú náà kò sì ní wọ̀ oòrùn tàbí òṣùpá láti máa tẹ ìmọ́lẹ̀ sí i nítorí pé ògo Ọlọ́run ni ó ń tẹ ìmọ́lẹ̀ sí i ọ̀dọ́ àgùntàn ní fìtílà rẹ̀. Go ahead to 27. àwọn orílẹ̀-èdè yóò sì máa rìn nípa ìmọ́lẹ̀ rẹ̀ àwọn ọba ayé sì mú ògo wọn wá sínú rẹ̀ a kì yóò sì ṣe àwọn ẹnubodè rẹ̀ rárá ní ọ̀sán nítorí kì yóò sí òru níbẹ̀ wọ́n sì máa mú ògo àti ọlá àwọn orílẹ̀-èdè wá sínú rẹ̀ ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá tàbí ó ti ń ṣiṣẹ́ ìríra àti èké bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. But I saw no temple in it, for the Lord God Almighty and the Lamb are its temple. The city had no need of sun or of moon to shine in it, for the glory of God illuminated it. The Lamb is its light, and the nations of those who are saved shall walk in his light. And the kings of the earth brings their glory and honor into it. Its gates shall not be shut at all by day. There shall be no night there. And they shall bring the glory and honor of the nations into it. But there shall by no means enter it anything that defies or cause an abomination or a lie, but only those who are written in the Lamb's books of life. Màmá oní Yorùbá yẹn, mo fẹ́ kọ́ ọba mi kà dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi. Children of God, listen to my message. You are wonderful since 5 o'clock you are here. Ẹ jẹ́ ẹ̀dá ìyanu láti aago 5 ìrọ̀lẹ́ lẹ ti wà níbí. Don't worry Ẹ má bẹ̀rù about your problem, nípa ìṣòro yín, about your challenges. nípa ìpèníjà yín. I will call God whom I am serving since 54 years. Mo máa pe Ọlọ́run ẹni tí mo ti ń sìn láti ọdún 54 sẹ́yìn. But the Bible says you will know the truth will make you free. Mọ Bíbélì wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. You know, I love the church. Mo fẹ́ràn ìjọ ìràpadà yìí púpọ̀ púpọ̀. RCC Church. Ìjọ ìràpadà ti Kristi. When you go there, Nígbà tí ẹ bá lọ síbẹ̀, you will listen to the undiluted word. àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní àdàlù lẹ ó gbọ́ nínú rẹ̀ tí í ṣe òtítọ́. It's a kind of church you must go to. You must count yourself there. Ó jẹ́ ìjọ tí ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́. Ó jẹ́ ìjọ tí èèyàn lè bá ara rẹ̀ kó jẹ́ ọ̀kan nínú wọn. Because there's a prayer there. Nítorí ní ti àdúrà wọn ò gbẹ́yìn. There's a word there. Ní ti ọ̀rọ̀ Ọlọ́run wọn ò gbẹ́yìn. There's a truth there. Òtítọ́ Ọlọ́run wà nínú rẹ̀. Come on, shout hallelujah. Ẹ ké hallelujah, hallelujah. Oh my God, I can't hear you. Shout hallelujah. hallelujah. I say shout hallelujah. Ẹ ké hallelujah. Yes, mama. èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀. nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè. Olúwa Ọlọ́run Olódùmarè. Ẹ wí bẹ́ẹ̀ kí n gbọ́. The Lord God Almighty, say it. Olúwa Ọlọ́run Olódùmarè. Mi ò gbọ́.
The Lord God Almighty. Gbogbo ènìyàn wí bẹ́ẹ̀. Everybody say the Lord God Almighty. Bá mi lu ẹnìkan bóyá ó sùn lọ Smack ni. somebody and say the Lord God Almighty. Bọ́ọ̀ bá lu léjìká kọ gun lẹ́rẹ̀kẹ́. Èmi ni mo fún ọ láṣẹ. Touch somebody. Ọ̀dà jẹ́ kí n wí kẹ́ bá ti wí. Olúwa Ọlọ́run Olódùmarè ẹ wí bẹ́ẹ̀. The Lord God Almighty. Ṣé ó wí bẹ́ẹ̀? Kò sọ bẹ́ẹ̀. Kwaya Chorus says. ṣó sọ bẹ́ẹ̀. Is Ọ̀dà it ẹ̀tún wí. responding? Olúwa Ọlọ́run Olódùmarè. The Lord God Almighty. Yes. ní olúwa ọlọ́run olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀. Olúwa Ọlọ́run Olódùmarè ní tẹ́ḿpìlì The rẹ̀. Lord God Almighty is temple. àti ọ̀dọ́ àgùntàn. Àti ọ̀dọ́ àgùntàn. ìlú náà kò sí ní ìwọ̀ oòrùn. Ẹ sọ pé Ah! mi ò gbọ́. Ah! Mi ò gbọ́. Ẹ sọ pé ẹ̀rí nísìnyí kò ní sójò ń bẹ̀. There will be no rain in the kingdom of God. No disaster there. Kò sí àjálù lọ́run. No darkness there. Kò sí òkùnkùn ní ìjọba Ọlọ́run. No moon there. No sun there. Kò sí òṣùpá. Kò sí ìràwọ̀ lọ́run. Kò sí Every òun. one of us, Gbogbo ènìyàn pátá. those who be disciple of Christ Jesus, Gbogbo àwọn tó ti di ọmọlẹ́yìn Kristi. we will be like angels. A ó dàbí àwọn áńgẹ́lì. Can you see the choir? Ẹ wo àwọn akọrin yìí. They have registered their name in the book of life. Wọ́n ti kọ orúkọ wọn sínú ìwé ìyè. Nobody retire you from choir, you retire yourself. Bóyá fúnra lára yín lẹ fẹ̀yìntì nínú ẹgbẹ́ akọrin ṣíṣe kò sẹ́ni tó ní kẹ́ ẹ fẹ̀yìntì ẹ̀yin lẹ fẹ̀yìntì fúnra yín. Yes. ìlú náà kò sí ní ìwọ̀ oòrùn. tàbí òṣùpá. Yes. láti máa tẹ̀ ìmọ́lẹ̀ sí i. Láti mọ̀ tán ìmọ́lẹ̀ sí. nítorí pé ògo ọlọ́run ni ó ń tẹ̀ ìmọ́lẹ̀ sí i. So say, oh! The city had no need of sun, of moon, or to shine in it, for the glory of God illuminated it. ọ̀dọ́ àgùntàn sì ní fìtílà rẹ̀. Yes. àwọn orílẹ̀-èdè yóò sì máa rìn nípa ìmọ́lẹ̀ rẹ̀. àwọn ọba ayé yóò sì máa mú ògo wọn wá sínú rẹ̀. a kì yóò sì ṣí àwọn ẹnubodè rẹ̀ rárá. ní ọ̀sán. nítorí kì yóò sí òru níbẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ o. Màmá kí ló ní kò ní sí bẹ́ẹ̀? nítorí kì yóò sí òru níbẹ̀. Bàbá, dádì, wọ́n ní kò ní sóòrù ń bẹ̀. There will be no night there. Kò ní sí òru sọ̀mọ̀ nísìnyí o ti ṣiṣẹ́ o ti ń rẹ̀ ọ́ o ti ń sùn. You've labored in the day. Ìyẹn ò ní you are sóòrù ń tired. bẹ̀ kò tiẹ̀ ní ṣiṣẹ́ ń bẹ̀. You will Ẹ̀yin not ṣiṣẹ́ ń bẹ̀. labor in the kingdom of God. No night. Thank you. Say, Kò ní sóòrù ń bẹ̀. Nísìnyí bọ́ọ̀ ṣiṣẹ́ ò ní jẹun. Bọ́ọ̀ bá ṣiṣẹ́. if you don't work, Mọ́mí, bọ́ọ̀ bá ṣiṣẹ́ if ò you don't ní work, jẹun. you will not eat. Tó o bá ti ṣiṣẹ́ ò ní jẹun. If you don't work, you don't eat. Daddy, after the fall of man, God said, in your sweat like this, you will eat. But in the kingdom of God, He placed me here telling you, no work. What do I say? Oh, Damilo. Walk. No work! Hey! We will be like angels. A máa dàbí àwọn áńgẹ́lì. Let me tell you, any church you are attending, Ẹ jẹ́ kí n they sọ fún don't yín. tell you the kingdom of God or the message of gospel for Jesus live there. Mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé ìjọkíjọ tí ẹ bá ti ń lọ tí wọn ò bá ti bá yín sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run tí wọn ò sọ̀rọ̀ nípa ìhìnrere Kristi ẹ kúrò ń bẹ̀. Ilé ayé wọn ń kú bẹ́ẹ̀. People die in this world. Many people died yesterday, Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú lánàá. this morning,
lówùúrọ̀ ìbákan náà. No, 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 no. Bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn kan. Mọ̀mọ́ oní bíbélì yẹn bá ń ka mí rè pé o ti bírèkì lẹ́ o ti bírèkì sá. O ti jẹun. a ti jẹun o. Wọ́n dà ká dáadáa. a kì yóò sì ṣí àwọn ẹnubodè rẹ̀ rárá ní ọ̀sán nítorí kì yóò sí òru níbẹ̀. Kwaya ibi tó ti mọ ọkọrin nìyẹn o. That is where you will be singing. Ikọ́ ò ní wú ọ mbẹ́. You know, No, mi ò gbàdúrà bó ti rí nìyẹn. I'm not praying. Nothing called cough in that place. Wọ́n á dapọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì. You will be mixed up with angels. That's why you must not be lazy to come to practice and continue to sing and continue to listen to your director. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ rẹ̀ yín, tí o fi gbọ́dọ̀ sún yín láti wá kọrin papọ̀, láti ṣe ìgbáradì, láti fún iṣẹ́ Olúwa. If they correct you, agree. Wọ́n bá sọ fún yín pé bó ṣe yẹ kẹ́ ẹ ṣeré, ẹ gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló Because ṣe there's kẹ́ ẹ a place ṣe. you are going. Torí ibi tí ẹ ń lọ ni You don't sing for Baba Adeboye. kì í ṣe bàbá Adébóyè lẹ́ ń kọrin You fún. don't sing for your pastor. Kì í ṣe olùṣọ́ àgùntàn yín lẹ́ ń kọrin fún. Am I talking? Ṣé mò ń Yes. sọ̀rọ̀? You don't answer me. Ẹ dá mi lóhùn. yes papa. I say yes, oh Papa. Ẹ sọ yes pé bẹ́ẹ̀ ni o o bàbá. papa. Hallelujah. hallelujah. The kingdom of God. Ìjọba Ọlọ́run. Hallelujah. Hallelujah. You know, many people want to travel to America, mommy. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. They want to go to America. Ẹ fẹ́ lọ sí yes. Amẹ́ríkà. 4 a.m. They will line up. Láago mẹ́rin ìdájí ẹ ti rí wọn lẹ́mbàsì. There's nothing in America. Kò sí nǹkan kan ní Amẹ́ríkà. Am I talking? Ṣé mò ń sọ̀rọ̀? I am a citizen of America. Bàbá jẹ́ ọmọ Amẹ́ríkà. Wọ́n ti ní ìwé ìgbélú lọ́hùn. Many people want to go America, London. Ọ̀pọ̀lọpọ̀ ló America. fẹ́ lọ sí Amẹ́ríkà lọ London. Bàbá ńlá ìyá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Great sovereign. You won't believe. Ẹ lè mọ́ gbàgbọ́. Hallelujah. hallelujah. Yes, oh yeah. wọ́n sì máa mú ògo àti ọlá Uh-huh. àwọn orílẹ̀-èdè wá sínú rẹ̀. Yes. ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá. And so we Ah! àánú àwọn òṣèlú ṣe mí. I pity the politicians. Ni wọ́n ṣe mí. I pity Máa people. kówó sínú sálángá. Mo kówó sínú sálángá. Owó tó bá fẹ́ràn èèyàn lọ́wọ́ mo kó sínú sálángá. Ó yá, ó yá. ohun aláìmọ́ kan kì yóò sì wọ inú rẹ̀ rárá. Ohun aláìmọ́ kan. Ohun aláìmọ́ kan. Olè. Jàgùdà. Àwọn ajínigbé. Àwọn abọ̀rìṣà. They are the litters, the fraudsters. They cannot enter the place. No any defighting will be able to enter. No abomination or a lie will have its place in the kingdom of God. Àwọn apànìyàn. The murderers, Àwọn ni aláìmọ́. they are those that abominable things with abominable Wòmí. things. Àwọn iná pitì gbélẹ̀ àgbèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. The fornicators, the adulterers, Àwọn tí ọkọ wọn kì í tẹ́ lọ́rùn. those that are not satisfied with their husbands or Ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan. I want to ask a question. I want to thank God for your life. Mo fẹ́ dúpẹ́ lọ́lọ́run fún ayé yín. Look at these people. Ẹ̀yin ènìyàn The yìí. people of God. Ẹ̀yin ọmọ Ọlọ́run yìí. They don't sleep. Wọn ò sùn. Wave your hand like this and let me see. Ẹ̀yin tí ẹ sùn, ẹ jẹ́ kí n rí ọwọ́ yín lókè. Ẹ juwọ́ sí I Ọlọ́run. speak unto your life. Mo sọ tẹ́lẹ̀ sí ayé yín. God will surprise you. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Mọ́mí, wọn ò sùn bẹ́ẹ̀. There is no sleep in the kingdom of God. Mọ́mí, sọ mọ̀ pé gbà oyún. Gbà tó fẹ́ bímọ. Ó rọrùn. The day So you wrong. are travailing, No, Eh? no, no. Maybe you don't listen to me. When you conceive, pregnant, when you want to have this baby,
It's very easy when you want to put to bed. ẹ̀gbọ́n Eh? nígbà tẹ ọjọ́ tẹ fẹ́ bímọ lẹ bá ń rẹ́rìn-ín Nǹkan rẹ̀ gan máa sá wọlé. Eh? pátápátá. Tí ọmọ bá jáde tó bá kù kejì ọmọ. if the Ọlọ́run baby ọmọ comes ṣàánú mi o. out and it Ọlọ́run ọmọ remains the ṣàánú mi o. placenta. Tọ́ ọba sáà ti ṣe eléyìí tó mẹ́ni débẹ̀ mọ́. Olúwa mi ní débẹ̀ irọ́ ni o. In the kingdom of God, ní ìjọba ọlọ́run nothing like that. kò sí nǹkan tó jẹ́ ìbànújẹ́ lọ́run. I speak to your life. mo sọ tẹ́lẹ̀ sí ayé yín. You will be there. ẹ máa débẹ̀. Amen. I say you will be there. mo lẹ́ẹ̀ máa wà ní ìjọba ọ̀run. Let me tell you, ẹ jẹ́ kí n sọ fún yín. mommy. Hallelujah, hallelujah. hallelujah. Amen. Amen. Ṣé ẹ̀yin àǹtí wa nísìnyí ẹ̀ tẹ̀ ń wọ́kọ? Ọkọ ni o, ọkọ ni o, ọkọ ni mo gbàdúrà fún àwọn kan wọ́n máa rọ́ọ̀ṣì ẹ̀. Ọkọ ni o, ọkọ ni o. pray for some people after that prayer. Ẹni tó ní wàhálà jù láyé lóbìnrin. Ṣé mo sọ̀rọ̀? Yes, Papa. Mo rò pé wọ́n dí àǹtí ni wọ́n ń tẹ ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo sọ̀rọ̀? Yes, Papa. Mo shout hallelujah. Hallelujah. Ṣé ẹ rí ọjọ́ tí obìnrin bá ti dá òkú sí ló bẹ̀rẹ̀ wàhálà. the first day you conceive, that is when problem starts. Yóò máa ṣe báyìí ló bẹ̀ sí ni mo pọ̀tọ́ kiri ṣé mo parọ́ mọ̀mọ́ sí mo parọ́ Rárá sà. tó bá dosù mẹ́ta ṣe tó bá dé oṣù mẹ́ta 3 months alóhùn rẹ̀ ń gbà tó bá tún fẹ́ bímọ feeling dizzy. ọ̀ràn ni a ní tó bá tún fẹ́ bímọ tán obìnrin ò ní sí mí women have no rest títí di ìsinsìnyí till now. sí mo parọ́ mu. Am I telling lie? In the kingdom of God, mommy. ṣùgbọ́n ní ìjọba ọlọ́run The kingdom of God kò sí tó jọ bẹ́ẹ̀. there is nothing like. Wọ́n yìí ló bẹ́ẹ̀. you don't wọ́n yìí conceive bímọ in ń the bẹ̀. kingdom of God. You A máa don't, bẹ́ẹ̀lì you ni. don't deliver baby, you be like. Come on, shout hallelujah. Hallelujah. You will be there. ẹ máa wà níbẹ̀. I say you will be there. ó lá máa wà níbẹ̀. Ó ní ohun aláìmọ́ kan kò ní wọ bẹ̀. no filthy thing will have its place in the kingdom I want of you God. to open your Bible. I want to tell you the story before I pray for you. mo fẹ́ kí ẹ Listen. ṣe lẹ́yìn mo fẹ́ sọ ìtàn kan fún yín kí n tó When gbàdúrà Christ fún Jesus yín. alive, nígbà tí Jésù Olúwa wà láàyè. he will preach the kingdom of God to the people. He said, seek the kingdom of God, then the rest we will hand it for you. nígbà tí Any Jésù wà church, they don't preach repentance, Christ Jesus, the kingdom of God. Leave there. nígbà tí Jésù wà láyé ohun tó máa ń wàásù ó ní ìjọba Ọlọ́run. Ó wí pé ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, gbogbo ohun tó kù la ó fi kún fún yín. Ìjọkíjọ tí ẹ máa ń lọ tí wọn ò bá ti wàásù ìjọba Ọlọ́run ẹ kúrò níbẹ̀. Any religions without the message of the kingdom of God, I am begging you, live there. Ẹ̀sìn kẹsìn tí ẹ bá ti ń sìn tí kò bá ti sí ìwàásù ìjọba Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi níbẹ̀ ẹ kúrò níbẹ̀. I want you to open your Bible. Mo fẹ́ kí ẹ ṣí Bíbélì yín. There was a wealthy man Ọkùnrin ọlọ́rọ̀ kan wà. in Matthew 19:16-30. Nínú ìwé Mátì orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrìndínlógún títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Mama oní Sì Yorùbá. kíyèsí. Sì kíyèsí. Yes. Ẹnìkan tọ̀ ọ́ wá. Ó sì wí fún un pé olùkọ́ni rere. Ohun rere Yes, yes. ohun rere kí ni èmi yóò ṣe kí èmi kí ó lè ní ìyè nípẹ̀kun. Ó sì wí fún un pé èéṣe tí ìwọ fi pè mí ní ẹni rere. Ẹni rere kan kò sí bí kò sí ẹnìkan, èyí nìní Ọlọ́run. Ṣùgbọ́n bí ìwọ bá ń fẹ́ wọ ibi ìyè, pa òfin mọ́.
ó bi í léèrè pé èwo. Jésù wí pé ìwọ kò gbúdọ̀ pa ènìyàn. Ìwọ kò gbúdọ̀ ṣe panṣágà. Ìwọ kò gbúdọ̀ jalè. Yes. Ìwọ kò gbúdọ̀ jẹ́rìí èké. Bọ̀wọ̀ fún bàbá ìyá rẹ àti kí ìwọ fi aládùúgbò rẹ bí ara rẹ. Ọ̀dọ́mọkùnrin náà wí fún un pé Yes. gbogbo nǹkan wọ̀nyí ni mo ti pamọ́ láti ìgbà èwe mi wá. Ṣé ó tán? Kí ni ó kù mí kù? Kí ni ó kù mí kù? Ó yá. Jésù wí fún un pé bí ìwọ bá fẹ́ pé Tó o bá fẹ́, ó yá. lọ ta ohun tí o ní kí o sì fi tọrẹ fún àwọn tálákà. Ìwọ sì ní ìṣúra ní ọ̀run, sì wá kí o máa tọ̀ mí lẹ́yìn. Jẹ́ kó ní Gẹ̀ẹ́sì yẹn ó tó ná. Now behold came one and said to him, Good teacher, what good thing shall I do that I may have eternal life? So he said to him, Why do you call me good? No one is good but one, that is God. But if you want to enter into the kingdom of life, keep the commandments. And he said to him, Which ones? Jesus said, You shall not murder, you shall not commit adultery, you shall not steal, you shall not bear false witness, honor your father and your mother, and you shall love your neighbor as yourself. The young man said to him, All these things I have kept from my youth. What do I still lack? Sọ́tán. Ẹ sọ pé sọ́tán. Is that all? Ọkùnrin yẹn ló wí bẹ́ẹ̀ wedding man ni. He's a wedding man, he's a billionaire. He has, listen. He's a millionaire. He have many estates. He doesn't go to bank. Just write his signature. Then he will get money. Ọkùnrin ọlọ́rọ̀ ìlówó tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé kò nílò kó ṣẹ̀ṣẹ̀ máa wá ìwé sọ̀wédowó ibikíbi tó bá ti fi ọwọ́ sí báyìí owó jáde bẹ́ẹ̀ ni. Yes. Ṣùgbọ́n nígbà tí ọ̀dọ́mọkùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà. Ohun tó sọ ò jẹ́ ká yé gbòògbò. Mo ti rí bóyá ò tí bírèkì ni. Ọ̀dọ́mọkùnrin náà wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí Yes. ni mo ti pamọ́ láti ìgbà èwe mi wá. O tó ṣe kẹmọ́ jalè, kẹmọ́ ṣàgbèrè, kẹmọ́ ṣe panṣágà, kẹmọ́ dẹ̀ bọ̀rìṣà, ká bọ̀wọ̀ fún bàbá àti ìyá wa. Jésù sótán. Ó yá. Kí ni ó kù mí kù? Jésù wí fún un pé bí ìwọ bá fẹ́ pé lọ ta ohun tí o ní kí o sì fi tọrẹ fún àwọn tálákà. Ìwọ sì ní ìṣúra ní ọ̀run. Ó tó báyẹn. The young man said to him, All these things I have kept from my youth. What do I still lack? Jesus said to him, If you want to be perfect, go, sell what you have and give to the poor, and you have treasure in heaven, and come and follow me. Don't say, àwọn ọmọ ìjọba Ọlọ́run ò sùn. The children, the citizen of heaven Nígbà will mo not bẹ̀rẹ̀ tí sleep. mo lọ spy ní owó oṣù. The whole place I went, nobody sleeps in that place. I want to pray for you this morning. Mo fẹ́ gbàdúrà fún yín ní òwúrọ̀ yìí. Go and write it down. Ẹ lọ kọ ọjọ́ òní sílẹ̀. Before you enter year 2017. Kí ẹ tó wọ ọdún tuntun God will 2017. surprise you. Ọlọ́run yóò yà yín lẹ́nu. I say God will surprise you. Olúwa yóò yà yín lẹ́nu. Yes. Jésù wí fún un pé bí ìwọ bá fẹ́ pé lọ ta ohun tí o ní kí o sì fi tọrẹ fún àwọn tálákà. Ìwọ sì ní ìṣúra ní ọ̀run, sì wá. Ó tó. Máa bọ̀. Ẹni tó jẹ́ mílíọ̀nìyà ni ó. This Ọ̀dọ́mọkùnrin òbí ó ti rí náà nìyí. is the wealthy man. Ó ní kíní kan tí ń jẹ owó. Yeah, he's stinkingly rich. Jesus preached the kingdom of God and said, Master, what shall I do to get to the place where you are preaching? Ọkùnrin wa Jésù ti wàásù ìyìnrere tán ọ̀rọ̀ ìjọba ọ̀run. Ọ̀dọ́kùnrin wa sọ pé Olúwa kí ni màá ṣe gan tí màá fi dé ìjọba ọ̀run? Then Jesus said, Jésù wá wí pé you know the law. ìwọ tí mọ òfin. He said, sọ fún mi pé èwo ni wọ́n. Which of the law? Sọ fún mi pé èwo ni wọ́n. Èwo ni wọ́n. Ṣé bá ọmọ òfin? You know the law?
Ebi Jew ni ọ́. You're a Jew. Mọ́ jalè. Mọ́ Don't ṣàgbèrè. steal. Don't commit Mọ́ fornication. bọ̀rìṣà. Mọ́ bọ̀rìṣà. Don't worship idol. Ìyá àti bàbá rẹ̀ kọ́ bọ̀wọ̀ fún. Honor your father and your mothers. Àwọn aládùúgbò ẹ̀ kọ́ pẹ́. Make sure you respect your Wọ́n neighbors. sọ pé sótán. Is that all? Mọ́ lọ. Mọ́ lọ. Mọ́ yan lọ. Okay, wait a minute. Come. Padà wá. Come here. You have estate in Abuja? Yes. Onílé ní Abuja. You have estate in Switzerland? Onílé Yes, àkọ́tà ní Switzerland. You have estate in London? Yes. Onílé Yes. àkọ́tà ní Then you London. have money in First Bank? Yes. Oní Yes. owó nílé ìfowópamọ́. In GTB Bank you have? Nílé ìfowópamọ́ Yes. GT olówó. Senate Bank you have? Yes, sir. Okay. And you want to go to the kingdom of Ó God? dẹ̀ Yes. fẹ́ lọ ìjọba Ọlọ́run. Yes, sir. If you want to go to the kingdom of God, Bí o bá fẹ́ lọ ìjọba Ọlọ́run. tó níyẹn ti pọ̀ jù. What you have is too much. Estate yẹn Abuja ó ti pọ̀ jù. The house, Switzerland the estate ó ti in pọ̀ jù. Abuja, in London Switzerland, ó in ti pọ̀ London. jù. They are Owó too rẹ̀ much. ó ti pọ̀ Your jù. money is too Ìwọ much. nìkan. You alone. Okay, tó o bá fẹ́ pé If you want to be perfect, ilé rẹ̀ Abuja your house, your estate in Abuja, máa gbé pé sí ilé rẹ̀ Abuja kọ́ lọ́ta náà. go and sell it. Jẹ́ kí n lọ tà á. Sell them. Ọ̀ lọ́ta Go and sell them. wàá ta ti Switzerland Ṣé kí n lọ tà á náà? títà ni o You have to ti sell them. London Ti London náà nǹkan. gbogbo ẹ̀ Kọ́ gbogbo ẹ̀ lọ máa ta owó ńkọ́. owó náà. Àwọn máa withdraw ẹ gbogbo ẹ ní ọwọ́ akọ́yìn ìjà pé máa gbéjọba ọ̀run rẹ lọ ọ̀yà wíwẹ̀ sí mi Wọ́n á gbéjọba ọ̀run yín lọ. mọ̀ bínú lọ mọ̀ But- bínú. But when the young man heard the saying, he went away sorrowful, for he had great possession. Verse In the 22. name of the Father, Son and Holy Spirit. Ní orúkọ bàbá àti ọmọ tẹ̀ mímọ́. As you are sitting down this morning, Bí ẹ ti jókòó ní òwúrọ̀ yìí, your name will enter to the book of life. orúkọ yín yóò wọnú ìwé ìyè. You are wonderful people. Ẹ jẹ́ ẹ̀dá ìyanu. Láì tẹ gbàdúrà fún àdúrà rẹ ti gbà. Without praying for you, your prayers are answered. Ní ilé ìwọ̀n Àbújá kó wọn lọ tà. My house is in Abuja. I should go and sell. Switzerland kó wọn lọ tà. Switzerland estate, I should dispose. Gbogbo owó GTB. The money in GTB, Owó Jésù báyìí. Wọ́n gbéjọba Ọlọ́run. Ìjọba rẹ wọ́n gbé lọ. say, go away with your kingdom. Kí ló ṣẹlẹ̀ ọmọbìnrin? ṣùgbọ́n nígbà tí ọ̀dọ́mọkùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà. Ẹ sọ pé When the young man heard, yes. ó jáde lọ ní ìbìnújẹ́. He went away sorrowful. Ilé ìjọba l'Abuja kí n lọ ta. Ilé ìjọba ní London kí n lọ My ta. house in Abuja, estate in London. Owó tó wà ní GTB. My money kí n lọ in withdraw. GT Bank, Ti I sílẹ̀ should kí n lọ withdraw. withdraw rẹ̀. In Ìjọba ọ̀run ẹ̀ mọ̀ ń gbé lọ. go away with your kingdom. Ó bínú. Mọ́mí He was annoyed. mọ́mí Ọlọ́run ṣeun. Kí mo ti wí? olúwa He ṣeun. said, thank God. Tó bá ṣe pé èèyàn olówó lágbára yóò mọ̀ tó lọ ra ìjọba ọ̀run yẹn. Bẹ́ẹ̀ni If o. the rich man has the Wọ́n ti grace, kówó nù sọ́kàwé. they will go and buy the kingdom of God. Ṣé mo sọ̀rọ̀ mọ̀mọ́? yes papa. Wọ́n ó tún sọ kan láyé kan tó lọ́run. Ọ̀tọ̀ ògo ni fọ́lọ́run lókè ọ̀run. But glory to God in heaven. Ó ní nǹkan kan Jésù ní láńsẹ̀sì rẹ̀. If you don't have Straight. anything, Jesus is your ìwé ẹ̀rí sí ìlọ́jọba ọ̀run. Kí ló ń sunkún sí? Why are you crying? Bọ́ọ̀lù ọkọ̀ ń dà. Lóòdì ìná ọkọ̀ ìyàwó ń dà. Lásàrò ẹ̀ sì ń ẹ lè yàwó. Lazarus was poor. He didn't have wife. Ẹ ní ìyàwó. He didn't have Ẹ wife. ní ilé. He did not have houses. He did not have Ìkì clothes. elégbò ni. He was a man with saw. Ẹ sọ pé Say, mọ́mí Ọlọ́run ṣeun. thank Tó bá ṣe God. pé àwọn olówó ni lọ́ máa ní bẹ̀ wọ́n á tètè lọ pé e bẹ̀. If
The kingdom of Ṣé God mo purọ́? is meant for the Bẹ́ẹ̀ni. rich people alone. They will have wọ́n ti lọ spoiled the béèrè place. bẹ̀ pé àwọn náà ni ó tó níbẹ̀. They will have Ṣùgbọ́n spoiled glory the place be to with their God. money. Ṣùgbọ́n ògo ni fún Hallelujah. Ọlọ́run. ó ní kankan ó lásán tó jẹ́ tara rẹ̀ ní nǹkan ti ní Jésù. If you don't have anything Right. and you have Jesus, tarara, ìjọba Ọlọ́run. Yes. ó jáde lọ ní ìbìnújẹ́ Uh-huh. nítorí tí ó ní ọrọ̀ púpọ̀. Uh-huh. nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé Eh. lóòótọ́ ni mo wí fún yín Eh. pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Then said Jesus to his disciples, as surely I Mọ́mí say jókòó to you, dáadáa kó máa wò mí that ló mẹ́tò it sí ọ lókè. is hard for a rich man to enter the kingdom of heaven. Ẹ bá dókè yẹn kò sẹ́ni tó sùn nù wọn. If you go to the bank, people are listening to the word of God. Ṣẹ̀ṣẹ̀ kábẹ̀ yẹn. nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Then Jesus said to his Owó tó disciples, ná olóyìnbó yìí. Ẹ káwọn èèyàn gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ mọ kọ́ èdè òyìnbó yẹn ni. Yóò bá wa kò sẹ́ni tó kọ. Àbọ̀ nǹkan. Ah, Ambele. Ṣé mò ń sọ̀rọ̀ dídú yẹn? Yes, Papa. Ẹ́? Kí ló wí ó ti wí mo fẹ́ gbọ́? nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Then Jesus said to his disciples, as surely I say to you, that it is hard for a rich man to enter the kingdom of heaven. Báwa rẹ̀ lọ́wọ́ má wọrí ṣé bọ̀dà rẹ̀ olówó politician ni kò ràn ọ́ lọ́wọ́ gbàgbé ẹ̀. If nobody helps you, your brother is a wealthy man, he refuses to help you, forget it. gbàgbé ẹ̀. Mo ní kò ṣe. gbàgbé ẹ̀. Forget it. Forget it. Ọlọ́run rán sí ẹni ẹ̀tọ́ Ọlọ́run rán sí ẹ yóò wá sọ́dọ̀ ẹ̀. The person sent by God will surely locate you. Amen. Ìgbà tó ọba lọ sọ ọba lọ orí àmà wú a ní kò tí ì sí a ní kò padà wá a ní kò ọba pátì tó boycott ẹ̀. Ṣé mo sọ̀rọ̀? You are talking. Excuse me, ṣé mo sọ dídú yẹ mi ṣé mo sọ̀rọ̀? Ọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ ni mo ó yá. mo sì wí fún yín ẹ̀wẹ̀ ó rọrùn fún ìbákaṣe láti wo ojú abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Wọ́n sọ ni pé orí màálùú só ṣe orí màálùú só lè borí abẹ́rẹ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí torí àwọn tí bí bó ṣe máa rí fún àwọn óyá. nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́. Ẹ máa gbọ́ o, yes. ẹnu yà wọ́n gidigidi. Ẹnu yà wọ́n gidigidi. wọ́n wí pé. Yes. ǹjẹ́ ta ni ó lè là. Go ahead. ṣùgbọ́n Jésù wò wọ́n ó sì wí fún wọn pé ènìyàn lé èyí ṣòro fún ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. I stand upon the rock of ages. God will surprise you. Olúwa yóò yà yín lẹ́nu. Oh, I say God will surprise you. Olúwa yóò yà yín lẹ́nu. Yes, olóyìnbó kan. But Jesus looked at them and said to him, and when the disciples heard this, they were greatly astonished, saying, who then can be saved? But Jesus looked at them and said unto them, with men this is impossible, but with God all things are possible. Yes, go ahead. nígbà náà ni Pétérù dáhùn ó sì wí fún un pé. And listen, Simon Peter answer, yes. ó sì wí fún un pé. Yes. wò ó. Look. àwa ti fi gbogbo rẹ̀ sílẹ̀ àwa sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Mommy, ẹ sọ pé Say, Mommy, don't worry, I will pray for you this morning. ẹ má bẹ̀rù, bàbá máa gbàdúrà Everything fún will yín be láàárọ̀ okay for you. Amen. Gbogbo nǹkan ló máa dára fún Because yín. you are listening to the message of kingdom. Nítorí pé ẹ ti tẹ́tí sí ọ̀rọ̀ ìjọba ọ̀run. Báyìí bá gbógun tiẹ̀. If witches wage against you, Ọ̀rọ̀ tó ń bí ọ̀pọ̀, ó mọ̀ pé mo wà ń bí. no, recognize the presence of Wọ́n ò tó bẹ́ẹ̀. the prophet of God. Wọ́n bá lọ́wọ́ rẹ̀ wọ́n mọ́ kó bẹ́ẹ̀. They have to remove their hands from your life. Bẹ́ẹ̀ni. That is it. Yes.
nígbà náà ni pétérù dáhùn Uh-huh. ó sì wí fún un pé Yes. wò ó Whoa. àwa ti fi gbogbo rẹ̀ sílẹ̀ àwa sì ń tọ̀ ọ́ lẹ́yìn ǹjẹ́ kí ni àwa ó wà ní. Then, Olóyìnbó yẹn, okay, then yes. Peter answered and said to him, Uh-huh. See, we have left all and follow you. Therefore, what shall we have? Listen, Jesus. We have land. Wọ́n We ní left it. We have money. wọ́n left lówó, it. wọ́n fi We have lélẹ̀, house. wọ́n nílé, Forgo it. Everything. gbogbo nǹkan ní We forgo it. náà fi lélẹ̀. Then he said, Ó wá wípé what shall we have? kí Yes. ni ó wàá jẹ́ tiwa gan? jésù sì wí fún wọn pé Uh-huh. lóòótọ́ ni mo wí fún yín I tell you. pé ẹ̀yin tí ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn Uh-huh. ní ìgbà tún bí Yes. nígbà tí ọmọ ènìyàn yóò jókòó lórí ìtí ògo rẹ̀ That you see, ẹ̀yin ó sì jókòó pẹ̀lú. when you give to the Lord. Yes, go ahead. ẹ̀yin ó sì jókòó pẹ̀lú Uh-huh. lórí ìtẹ́ méjìlá Uh-huh. ẹ̀yin ó máa ṣe ìdájọ́ àwọn ẹ̀yà ìsírẹ́lì méjìlá Yes. àti gbogbo ẹni tí ó fi ilé sílẹ̀ tàbí arákùnrin Listen carefully. Those who give house, those who give land, those who give money, they will have eternity. Yes? àti gbogbo ẹni tí ó fi ilé sílẹ̀ Yes? tàbí arákùnrin Yes? tàbí arábìnrin Uh-huh. tàbí bàbá Yes? tàbí ìyá Yes? tàbí aya Uh-huh. tàbí ọmọ Yes? tàbí ilẹ̀ nítorí orúkọ mi wọ́n ó rí ọrọ̀ ọ̀run gbà wọ́n ó sì jogún ìyè nípẹ̀kun. Those who give out land, those who give house, free, those who give money, those people, they will have eternal life. So Jesus said to them, As Huh? surely I say to you, that in the regeneration, when the Son of Man sits on the throne of his glory, you who have followed me will also sit on 12 throne, judging the 12 tribes of Israel. And everyone who has left houses, or brothers, or sisters, or father, or mother, or wife, or children, or lands, for my name's sake, will receive an 100-fold and inherit eternal life. Look at me. Ẹ máa wo bàbá. Mommy, Simon Peter said, Símọ́nì we have Pétérù left pé everything. àwa ti fi ohun gbogbo sílẹ̀. Land, Ilẹ̀, house, ilé, money, owó, then we are following you. a dẹ̀ ń tẹ̀lé ọ. What shall we have? Kí làwa ó wà wá ní? Every one of you, you left everything. Gbogbo yín tí ẹ ti fi ohun gbogbo sílẹ̀. I will register. Life. Yes? Omunelori, Àgbọ̀ ni sà. he said, Ó wí pé you will have eternal life. ẹ máa ní ìyà ìnípẹ̀kun. Before I pray for you, Kí bàbá tó gbàdúrà fún yín. thank you so much. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n sọ léèlédè yín. Ǹjẹ́ olówó a máa kú ní Bọ́láwà yìí? Ìkòròdú. Ǹjẹ́ olówó a máa kú? Can the rich man die? So, eh? This man do die. Ǹjẹ́ olówó a máa kú lẹ́kọ̀ọ́ yìí? Do the rich man If die the in richest Lagos? man die, Yeah, Ẹni he tó said- lọ́rọ̀ jù ǹjẹ́ máa ń kú? eh? He died too. Hallelujah. hallelujah Ẹ ò ké dáadáa. hallelujah Ẹ ké kójú bẹ́ẹ̀ lọ. hallelujah. When the richest die, daddy, all things that he has, who will be, who will take it? Nígbà tí olówó bá kú, àwọn nǹkan tó fi sílẹ̀ sáyé lọ, títa ló máa dà. The family. He will never take it. Tẹ̀bí rẹ̀ That's it. kò ní mú kankan lọ́nú ẹ̀. Come on, shout hallelujah. hallelujah Come on, shout hallelujah. Hallelujah. This richest man can never give to the poor people, to the church, to the orphan, to the fatherless at all. He was very stingy. Ọkùnrin ọlọ́rọ̀ yìí kò
kò lè fún ìjọ Ọlọ́run, kò lè fún àwọn ènìyàn, ó jẹ́ ahun púpọ̀. Come shout hallelujah. hallelujah. I have to pray for you now. 2 things you are going to do. Ohun méjì lẹ máa ṣe. Before I tell you 2 things, Kí n tó sọ ohun méjì fún yín, every one of you now, gbogbo yín pátápátá you are going to stand up. ẹ ó dìde, Stand up on your feet. ẹ ó dìde dúró lórí ẹsẹ̀ And you yín. see the people of God, they don't sleep. Ẹ wo àwọn ọmọ Ọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run wọn ò sùn rárá. Go and tell 7 people, Ẹ lọ sọ fún èèyàn méje, I am going to the kingdom of God. èmi máa dé ìjọba Ọlọ́run, mò ń lọ sí ìjọba ọ̀run. Mo rí ẹ ò sọ bẹ́ẹ̀ o. Hallelujah, hallelujah. No, don't sit down. Ẹ bá ti jókòó. Bó ṣe ṣe jẹ́ kí wọ́n sọ bó ti ṣe fún ọ. Hallelujah, hallelujah. I thank you much. You are wonderful. Bó ti ṣe akọrin kwaya, bó ti ṣe. Lójú kan náà lòdó ṣe, I go to the kingdom of God. I go to the kingdom of God. I go to... No! You go to 7 people. Ẹ lọ bá èèyàn méje, ẹ máa kúrò níbi tí ẹ wà. You mention your name. Ẹ ó dárúkọ ara yín. My name Solape. I'm going to the kingdom of God. Go, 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 go. Àbídèmí, mo máa dé ìjọba Ọlọ́run. Yes. You don't mention your name. Ẹ dárúkọ ara yín. Come and shout hallelujah. Now don't sit down. Join your hands together. Ẹ sowọ́ papọ̀ níbi tí ẹ wà. Ẹ No, join your hands sowọ́ together. papọ̀ mọ́ ẹnìkan lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì. Anything that I tell you now, you must do it. Ohunkóhun tí mo bá ní kí ẹ ṣe báyìí, ẹ ṣe. Join your hands together. Ẹ sowọ́ papọ̀. You call the name of Jesus 3 times. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lord Jesus, Jésù Olúwa, take me to your kingdom. mú mi dé ìjọba rẹ̀. Raise up your hand and pray. Pray, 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 pray. In Jesus' name we pray. Arms down. Look at me. Ẹ wò mí. Second time. Ìgbà kejì. Lord Jesus, Jésù Olúwa, don't allow anything to disturb me not to go to the kingdom má of jẹ́ kí God. ohunkóhun ó dè mí lọ́nà ìjọba ọ̀run. Raise up your hand and pray. In Jesus' name we pray. Look at me. You hold somebody like this, come. You pray for 3 people. Ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ máa gbàdúrà fún. I pray for you this morning, you will enter to the kingdom of Ẹ God. máa mú ọwọ́ wọn méjèèjì pé láàárọ̀ yìí wàá dé ìjọba Ọlọ́run. Then when you say, when I say in the name of Jesus, you turn to another Ẹ má person. ti pé ní orúkọ Jésù Olúwa wa ẹ̀ tún lọ mẹ́lòmíràn. Come on, go number 1. Pray. Pray. In Jesus' name we pray. Amen. Number 2, number 2, number 2. Ẹnì kejì. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. Now, number 3, come on. Pray, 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 pray.
In Jesus' name we pray. Amen. Look at me. Look at ẹ wò mí. Face me. Don't sit down. Ẹ má jókòó. Ẹ má wo bàbá. There's two things Ohun méjì kan wà. that this wealthy man refused. Jesus told him to do. Ohun méjì kan wà tí Jésù Olúwa ní kí ọkùnrin ọlọ́rọ̀ yìí ṣe. He fulfilled one, the main one. Ọ̀kan ló ṣe nínú rẹ̀, kò ṣe kejì. Join your hands together. Ẹ sowọ́ papọ̀. This wealthy man is overcome sin. Ọkùnrin ọlọ́rọ̀ yìí ó borí ẹ̀ṣẹ̀. He never steal. Kò jalè. He never fornicate. Kò ṣe àgbèrè. He never go for idol. Kò bọ̀rìṣà. He passed. Ìṣe ló yege lórí àwọn ìdánwò àkọ́kọ́ yìí. Then the second one, Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì he failed. ó kùnà. That is lórí rẹ̀. condition. Ó ní pé ohun tó gbọ́dọ̀ ṣe ni kò Jesus ṣe. said, Jésù wípé everything you have, ohun gbogbo tí o ní go and sell it. lọ tà á. And when you sell it, Nígbà tí o bá tà á give tán, it to poor. fi fún àwọn aláìní, Give it to church. fi fún ìjọ Ọlọ́run, Give it to urban. fi fún àwọn aláìní ìyá, àwọn ọmọ Give it to widow. fi fún àwọn opó, Give it to the minister of God. fi fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. And when you do that, Nígbà tí o bá ṣe eléyìí, come and follow me. kí o wá láti máa tẹ̀lé mi. He can never do it. Kò ṣe bẹ́ẹ̀. And Jesus give him, take. Look at me. Jesus give him two things to enter into the kingdom of God. Ohun méjì ni Jésù fún un láti jẹ́ kó lè wọ ìjọba ọ̀run. Number one, Èkíní, you must be born again. o gbọ́dọ̀ di àtúnbí. Sin must not have room in your life. Ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ ní àyè nínú ayé wa. And you see, he said, no dirty thing will enter into the place. Ó wí pé kò sí ohun aláìmọ́ kan tí ó lè wọ ibẹ̀. And the second thing, Ohun kejì, he said, you must be a giver. o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi fúnni. My brother, you must be a giver. Ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi fúnni. Ilẹ̀ tó nílẹ̀ ti pọ̀ jù. Those landed properties are too much. You have in Abuja, you have in Kano, you Ẹni have ní Kano, in ní you have in Lekki, you Ẹni ní have Lekki. everywhere, Ẹni níbi gbogbo. and you have your father land. Ẹni ilẹ̀ tẹ jogún lọ́dọ̀ bàbá yín. You take pọ̀ jù. Is too much. Then this rich man, Ọkùnrin ọlọ́rọ̀ yìí he refused ó kọ̀ to share it. láti ta nǹkan tó ní. Okay, before I go to number two, Kí n tó lọ sẹ́lẹ̀ kejì, let me go to number one. ẹ jẹ́ n lọ sí alákọ̀ọ́kọ́. Listen to me. Ẹ tẹ́tí sí mi. If you are going to the kingdom of God Bí ẹ bá ń lọ sí ìjọba Ọlọ́run, and the sin is in your hand, tí ẹ̀ṣẹ̀ sì wà lọ́wọ́ yín, you can never deliver yourself. ẹ ò lè gba ara yín lọ́wọ́ No, ẹ̀ṣẹ̀ no. rárá àti rárá. I have a good news for you Mo now. ní ìròyìn ayọ̀ fún yín báyìí. Only Christ Jesus who is alive. Jésù Kristi ẹni tó wà láàyè nìkan ṣoṣo. If you receive him, Bí ẹ bá gbà á sínú ayé he will yín, help you. yóò ràn yín lọ́wọ́. You overcome sin. Ẹ ó lè borí ẹ̀ṣẹ̀. Then you will be born again. Ẹ ó wá di àtúnbí. When you be born again, Nígbà tí ẹ bá di àtúnbí, then the second one, ẹlẹ́ẹ̀kejì yìí, I'm going to talk about it. màá sọ̀rọ̀ nípa rẹ̀. Now, this is your time now. Àkókò nìyí fún yín. Christ Jesus here. Jésù Kristi wà níbí. This is the morning. Òwúrọ̀ nìyí. The angels of God is recorded everything that I'm doing. Gbogbo nǹkan tí bàbá ń ṣe níbí ni àwọn áńgẹ́lì Olúwa ń ká And you too. Bẹ́yìn náà ṣe wà mí làwọn áńgẹ́lì You don't sleep. Àyín sílẹ̀ ẹ ò sùn. Since 5 o'clock Láti aago 5 ìrọ̀lẹ́. yesterday, Láti àná. you are here. Ẹ wà níbí. Oh, God is very sick. Because of this, He will have mercy on you. Nítorí ìdí èyí Ọlọ́run yóò ṣàánú fún yín. Now, if you want to go to the kingdom of God, Ẹ fẹ́ lọ sí ìjọba Ọlọ́run. there's a sin in your life, Ẹ̀ṣẹ̀ wà nínú ayé yín. and you want to dedicate your life to Jesus. Ẹ fẹ́ yọ̀ǹda ayé yín fún Jésù. Please, Ẹ jọ̀wọ́. where you are, Níbi tí ẹ wà. I want to pray for you. Mo fẹ́ gbàdúrà fún yín. Raise up your hand. Irú ẹni bẹ́ẹ̀ ẹ nawọ́ sókè. You want to go to the kingdom of God? Ẹ fẹ́ lọ sí ìjọba Ọlọ́run. There is a sin in your life. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wà nínú ayé yín. Raise up your hand. Ẹ nawọ́ yín sókè. Raise up your hand. Ẹ nawọ́ yín sókè.
Raise up your hand. ẹ nawọ́ yín níbi tí ẹ wà. You are still doing juju. ẹ sì ń ṣoògùn síbẹ̀. You are still worship the idol of your father, your mother's side. ẹ sì ń bọ òrìṣà ilé bàbá òrìṣà ilé ìyá síbẹ̀. The idol of your father's side, your mother's side can never take you to the kingdom of God. òrìṣà ilé bàbá òrìṣà ilé ìyá yín kò lè mú yín dé ìjọba There is ọlọ́run. a sin in your life, ẹ̀ṣẹ̀ sì wà nínú ayé yín. and you want to go to the kingdom of ẹ dẹ̀ God. fẹ́ lọ sí ìjọba ọlọ́run. You want Christ Jesus to help you. ẹ fẹ́ kí Kristi Jésù ràn yín lọ́wọ́. Please, in the name of Jesus. ẹ jọ̀wọ́ ní orúkọ Jésù. I want to count 12 mo fẹ́ ka nọ́mbà 12 to come here. mo fi dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa bọ̀ wá síwájú. You rush here. 1, Olúwa èmi ṣàtìgbóhùn rẹ̀ ó sọ tí fẹ́rẹ̀ sí mi ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sùn mọ́. Fà mí mọ́ra, fà mí mọ́ra, mọ́ra Olúwa nígbàgbé lébú tó kú. Fà mí mọ́ra, fà mí mọ́ra, mọ́ra Olúwa. Síbẹ̀ jẹ́ rẹ̀ tó níye. Mo fàyè tí fẹ́ mi fún ọ̀dàgùtàn tó kú fún mi. Jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. Ó wá fani, ó wá fani, ètò kú fún mi. Ayé mi yóò sì dùn púpọ̀. Ó wá fani tó kú fún mi Jésù Ọlọ́run. 10, 12, I surrender. 11. I surrender. I surrender. I surrender. Unto thee, my blessed Savior, I surrender. Amen. Amen. Please, all the people seated, gbogbo ẹ̀yin tí ẹ jókòó I want you to stand up mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dìde dúró. and shout 7 powerful hallelujah for these people. ẹ kẹ́ hallelujah méje fún ìgbé ayé àwọn èèyàn tó ń fi ayé Come wọn on, fún shout Jésù. hallelujah. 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 Listen. 1, 2, 3. There's a 3 men in this congregation. Àwọn ọkùnrin mẹ́ta náà wà nínú agbo yìí. You have juju. Ẹ ní oògùn abẹnugọ̀ngọ̀. That juju included the meat of men. Oògùn yìí wà láàrin àwọn ọkùnrin. Ó ní ẹrẹ ènìyàn. Òkè. Ẹrin èèyàn náà fi ṣe é. Bó o bá jẹ́ ọ̀kan tó ní ògùngùn sínú ilé. You are among those that have juju at home. Àkókò tìrẹ nìyí This is your time láti wá sí ọ̀dọ̀ Jésù. to come to Jesus. Àwọn ògùngùn àsọ̀rọ̀. Olúwa wọn pinnu èmi yóò jẹ́ tirẹ̀ mo fẹ́
tell you, ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. this is a great opportunity for you. àǹfààní ńlá ló jẹ́ fún yín ní alẹ́ yìí. Tomorrow may be too late. ọ̀la lè pẹ́ jù. Acts of Apostles Iṣẹ́ àwọn Àpọ́sítélì 4:12. orí kẹrin ẹsẹ̀ kejìlá. There's no salvation elsewhere. Kò sí ìgbàlà ní ibòmíràn. Acts of Apostles 17:30. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kẹtàdínlógún ẹsẹ̀ ọgbọ̀n. He said, Ó wí pé the time of ignorance has passed away. ìgbà ìmọ̀lólúwà ti fojú fò dá. But now, Ṣùgbọ́n ní ìsinsìnyí, God commanded every one of you Ọlọ́run pàṣẹ fún gbogbo ènìyàn to repent. láti ronúpìwàdà. If there's a sin in your life, Bí ẹ̀ṣẹ̀ bá wà nínú ayé yín, you that lady, ìwọ ọmọbìnrin yẹn, you ìwọ gangan, you rush. máa sáré bọ̀ wájú. I give you five more. Mo fẹ́ ka ení ní àrùn lẹ́ẹ̀kan sí i. Oh yeah, give me the song. Òtítọ́ Jésù lọ fún ẹnu mọ́ bí àwẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ìsùn kan ṣàn fún gbogbo ọkàn àìmọ̀ yọ lọ́wẹ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Àwẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀ tí wẹ́ ọkàn mọ́ aṣọ rẹ̀ funfun ó sì mọ́ láúlá wáwẹ̀wẹ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Amen. Amen. Mo ń dóde ẹ̀wọ̀ arákùnrin yẹn ọ̀mọ̀tí I'm yẹn. waiting for that man who is a drunkard. Mo dẹ̀ ń dóde ẹ̀wọ̀ olóògùn amẹ́rùngọ̀tìọ̀. I'm waiting for that man who is having juju at home. Ọlọ́run fẹ́ràn rẹ. God loves you. Ó fẹ́ gba ọkàn rẹ là. He wants to save your soul. Ó fẹ́ rẹ́jísà orúkọ rẹ He wants to put your name lọ sí ìjọba Ọlọ́run. in the kingdom of God. Torí náà máa bọ́ tó kọrin yẹn ó yá. Therefore, we will sing the Have song. you washed in the blood of cleansing power? Have you washed in the blood of the Lamb? Hey, are you taught in the cleansing power of waiting for you. God? Have you washed in the blood of the Oh, are you washed? Are you washed in the blood? Hey, in the soul cleansing blood of the Lamb. Are you washed? Are your garment white as white as snow? Are you washed in the blood of the Lord? Are you washed? Are you washed? Hey, in the blood, in the soul cleansing blood of the Lord. Hey, are your garment, spotless and white as snow? Are you washed in the blood of the Lamb? I want to congratulate you. Mo fẹ́ kí yín kú oríire. The Bible says, Bíbélì wípé John 3:36, ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógójì. it says, Ó wípé if you believe the Son, bí ẹ bá gba ọmọ gbọ́, you will have eternal life. ẹ ó ní ìyà nípẹ̀kun. You will be entered to the kingdom of God. Ẹ ó wọ ìjọba Ọlọ́run. But if you refuse, Ṣùgbọ́n ẹni tí kò bá gba ọmọ gbọ́, as I'm calling you, bí mo ti ń pè yín yìí, you don't come. bí ẹ ò bá wá, Don't let this time pass you. ẹ má ṣe jẹ́ kí àkókò yìí ó rẹ̀ yín kọjá.
Because he loves you. torí pé ọlọ́run fẹ́ràn yín. If you are armed robber, he loves you. bí ẹ bá jẹ́ adigunjalè ọlọ́run fẹ́ràn yín. If you're hire killer, he loves you. bí ẹ bá jẹ́ni tó ń pa ènìyàn tó ń gbéṣẹ́ pípa ènìyàn fún ọlọ́run fẹ́ràn yín. You kidnapper, he loves you. bí ẹ bá jẹ́ ẹni tó ń jí ènìyàn gbé gbọ́mọgbọ́mọ tàbí gbé àgbàlagbà ọlọ́run fẹ́ràn rẹ̀. You idolaters, he loves you. bí ẹ bá jẹ́ abọ̀rìṣà olúwa fẹ́ràn yín. He wants to save you. jésù olúwa fẹ́ gbà yín là lálẹ́ yìí. He wants to take you to the kingdom of ó God. fẹ́ mú yín lọ sí ìjọba ọlọ́run. If you fail, ṣùgbọ́n tí ẹ bá kùnà this message, ọ̀rọ̀ yìí. unless you count the star, you know the number, you will know the years and day you will use in hell. àfi bí ẹ bá lè mọ iye ìràwọ̀ òun lẹ tó lè mọ iye ọdún iye ọjọ́ iye oṣù tí ẹ ó lò ní ọ̀run àpáàdì bí ẹ bá kùnà láti ronúkúwàdà. But now, ṣùgbọ́n ní ìsinsìnyí God call you, you obey. ọlọ́run pè yín ẹ̀dẹ̀ jẹ́ ìpè. As from today, láti òní lọ. God will write your name in the book of life. Ọlọ́run yóò Amen. kọ orúkọ yín sínú ìwé ìyè. I want to congratulate you. mo fẹ́ kí yín kú oríire. When God writes your name in the book of life, nígbà tí ọlọ́run bá kọ orúkọ yín sínú ìwé ìyè. then you will know the number, the years. If you can know the number, the years of star, you will know the days you will use in eternity. nígbà tí ẹ bá ti kọ orúkọ yín sínú ìwé ìyè ẹ ó wà ńbẹ̀ títí láéláé bí ẹ bá lè mọ iye ìràwọ̀ ìgbà yìí lẹ tó lè mọ iye ọdún iye oṣù iye ọjọ́ tẹ ó lò nínú ìjọba ọlọ́run nínú ìyè ayérayé yìí. I want to congratulate you. mo fẹ́ kí yín kú oríire. When I continue to pray now, tí mo bá ti ń gbàdúrà báyìí you are not among of these people. tí ẹ̀yin náà ò bá tí ì darapọ̀ mọ́ àwọn tó fẹ́ fàyè wọn fún Jésù yìí. Immediately I continue to pray, you come. bí mo bá ti ń gbàdúrà kí ẹ máa bọ̀. If you refuse, ṣùgbọ́n tí ẹ bá kọ̀ if you refuse, tí ẹ bá kọ̀ jálẹ̀ very dangerous. ó léwu púpọ̀. In Revelation 20:15, nínú ìwé ìfihàn orí ogún ẹsẹ̀ it ìkẹẹ̀ẹ́dógún. said, whosoever find his name in book of life, they will cast him or her to eternal hell. ẹnikẹ́ni tí a kò bá kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè a ó sọ sínú adágún iná. Now I want to pray for you. ní ìsìn mo fẹ́ gbàdúrà fún yín. Put your hand onto your head, ẹ gbé ọwọ́ kan lé orí yín. one onto your chest. ẹ gbé èkejì lé àyà yín. Say after me, ẹ máa wí tẹ̀lé mi. Lord Jesus. Jésù olúwa. Look at you, Lord Jesus. Jésù olúwa. Lord Jesus, Jésù olúwa. I thank you. mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you. mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I am a sinner. ẹlẹ́ṣẹ̀ ni mí. Lord Jesus, Jésù olúwa. forgive me. dáríjì mí. As from today, láti òní lọ I will follow you. mo máa tẹ̀lé ọ. I give mo fi my life ayé mi to you. fún ọ. Jesus, Jésù help me ràn mí lọ́wọ́ to follow you láti tẹ̀lé ọ. for the rest ní gbogbo ọjọ́ ayé mi. of my life. ní gbogbo ọjọ́ ayé mi. In Jesus' name, ní orúkọ Jésù. amen. àmín. In the name of the Father, in the name of the Son, in the name of Holy Spirit, I pray for you today. God Almighty will register your name Amen. in the book of life. Amen. In Jesus' name we pray. Look at me. Fill that card. ìwé tán fún yín yẹn ẹ fi orúkọ yín Then àti your prayer request.